ẹni dèrú lérú ń tọ̀, ẹni jùkò sórùlé ó fẹ́ gbóhùn onílé, ẹ̀gún ẹ̀sìn ní kẹsẹ́ ẹ sọ pé ó ń tàpá, bàbá ta ni wọ́n máa kiri bọ̀ níkùn tí ò ní janpata. Túlétúlé ní ń kọwọ́ bòkú lójú, ẹ̀dá tó bá kọ̀ tí ò gbà bó ṣe yẹ kó rí, bó bá ṣe gbà ní kẹ́yìn irú wọn o. Ẹni bá wá wọ́mọ rèlú àìníran, bọ́mọ òun bá dàgbà tán kò ní fẹ́ réèyàn nítòsí rẹ̀. Ẹ wá sọ fún Morákiyọ̀ kó yéé fọlá jiyọ̀ mọ́, òjé tó bọ olóòṣà lọ́wọ́ tó lókù bàbá ẹni tí ò bọ. Wẹ́rẹ́ ni kó a máa wọlé mú olóòṣà rèwàlẹ̀ àṣà tó jẹ́ ó wà padà dilẹ̀ lẹ́yìn ẹni tó kò jí bọwọ́. Agbára máa gun ni, ipò a sì máa gùnyàn lóòótọ́, ṣùgbọ́n ẹ sọ fẹ́ni tá a fi ṣe pàsán fọ́ba pé kó má gbàgbé pé asán ní padà gbẹ̀yìn pàsán. Ìròmí Morákiyọ̀ tí ń jó, tó lílù ń ṣèkìlọ̀ fún tó kọ̀ tí ò gbọ́. Ẹ wí fún Morákiyọ̀ pé ẹni bá máa bá ẹni tó wà lórí ẹṣin dọ́gba, onítọ̀hún ó tiro.